nígbà tí jẹ́ àwọn ọmọ Odùduwà sí bàbá wọn nígbà tó Odùduwà kú wọ́n ránṣẹ́ sí wọn pé kí wọ́n wálé o wọ́n lè yan ẹni tó máa wà nípò tó bá pe eléyìí alóhun ti tẹ̀dó kò sẹ́ni tó wá wọn sí Odùduwà kò sọ́mọ Odùduwà tó lọ sí Ilé-Ifẹ̀ lọ sí bàbá ẹ̀ wọ́n fi lọ gbé ọmọ ẹrú yẹn láyé àtijọ́ wọn kì í ka ọmọ ẹrú sí nǹkan wọn kà mọ́ wọn nǹkan tó fi ń reject ẹ̀ nìyẹn. tó fi ń reject. bẹ́ẹ̀ ló wà lẹ́nu wa náà tó fi ń reject. ọ̀nà fífẹ̀ pé kì í ṣe ọmọ Odùduwà wọn kì í kà á mọ́ ọmọ ẹrẹ ní ẹrú wọn kì í kà á mọ́ ọmọ ọba. ìgbà tó wà lẹ́ni tó wá sílé tó bá fẹ́ bọ́ sápèrè bàbá wọn lọ níbẹ̀rẹ̀ wọn Ọ̀rànmíyàn náà wá ìyẹn tẹ̀ wá sílé ní tiẹ̀ ó jẹ́ oyè ńbẹ̀ kì í ṣọ̀ni Odùduwà ni Ọlọ́fin Àdùnmílà Odùduwà ọjọ́ ni gbogbo wọn pariwo pé Odùduwà ni Ọlọ́fin Àdùnmílà ni Odùduwà jẹ́. ẹ lọ gbọ́gbù ẹ̀ kẹ dọ́tẹ́ bá ń bọ̀ kẹ wá interview mi bí tọkàn bí wà ní list ọba tó jẹ́ Ilé-Ifẹ̀. bàbá kí ni túmọ̀ Ọọ̀ni. Oníwọ̀ ọmọ Oníwọ̀ ni ẹni tó bá fẹ́ fi rúbọ wọ́n á pè ní Oníwọ̀ wọ́n fẹ́ fìyà wọn rúbọ wọn mọ Oníwọ̀ òun náà ṣọ́ọ̀tì Ọọ̀ni. ìbéèrè mi ẹni tí alàgbà nínú. ẹ̀ẹ́dẹ́gbọ́n tó ṣẹlẹ̀ ni pé ẹ̀jẹ̀ sọ̀rọ̀ kan fún yín tó wọ̀ pé kì í ṣe Odùduwà ló tẹ Ilé-Ifẹ̀ dó. ó bá wọn kan bẹ́ẹ̀. ó bá wọn kan bẹ́ẹ̀ ni ṣùgbọ́n wà tó ti jẹ́ pé àpèrè Oòduà ló jẹ́ ọba ibẹ̀ yẹn tó jẹ́ pé àpèrè bàbá wọn ló wà ó ti jẹ́ bàbá fún wọn. fún gbogbo. bẹ́ẹ̀ ni àpèrè bàbá ẹ̀ ló wà. fún gbogbo àwọn owó. gbogbo àwọn ọba ọmọ Odùduwà. nílẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ Odùduwà ó ti jẹ́ bàbá fún wọn. a jẹ́ pé lónìí bàbá gbogbo. òun ní torí pé àpèrè bàbá wọn nìyẹn. Aláàfin Ọ̀yọ́ máa claim tó ti wà lápèdè bàbá ẹ̀. abẹ́ Ọọ̀ni ni. bó ṣe ní nìyẹn Ààfin Ọ̀yọ́ wà. gbogbo wọn pátá torí Odùduwà ibẹ̀ náà ti gbogbo wọn ti jáde. ibẹ̀ lórí irun. but àwọn kan wà tí wọ́n sọ pé wọ́n tẹ̀dó yìí tó jẹ́ pé Benin tẹ́bá wo Ondo state àwọn tó kó ní Benin tí wọ́n ti tẹ̀dó kí Odùduwà tó dé ló pọ̀ jù l'Ondo state. few ni ọmọ Odùduwà ní l'Ondo state. so ẹjọ́ dọba Benin ọmọ nígbà tí ọba Benin lọ tí wọ́n ló kú sógun tó rán Ọ̀rànmíyàn lọ pé kó lọ jagun ní Benin torí Benin wọ́n ń jagun bẹ̀ ni tó bá yá mo sì máa sọ ìṣẹ̀ fún yín. Wọ́n ti jọba 31 ní Benin kí ọmọ Benin tí ọmọ Odùduwà fẹ́ tó bímọ tí wọ́n pè léwéka wọ́n tó wá dá fákójọba ọmọbìnrin ló ń jọba ní Benin. báyìí ọmọ Odùduwà ló bí òun ló wá dáfá nílùú pé ifá mu kan lọ gbé láti Ilé-Ifẹ̀ Ewéka wọ́n ti jọba 31 Benin kéwéka tó bẹ̀rẹ̀ sí ń jọba àwọn ló ń jọba àwọn ẹran ló ń jọba lọ lénìí.